Ẹ́kísódù orí 30 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 38. Ìwọ ó sì ṣe pẹpẹ kan láti máa jó tùràrí lórí rẹ̀. Igi ṣítìmù ni kí ìwọ kí ó fi ṣe. Ìgbọ̀nwọ́ kan ní gígùn rẹ̀ àti ìgbọ̀nwọ́ kan ní ìbú rẹ̀. Ìhà 4 ọgbọgba ni kí ó jẹ́, ìgbọ̀nwọ́ 2 sì ni gíga rẹ̀. Ìwo rẹ̀ yóò sì wà lára rẹ̀. Ìwọ ó sì fi kìkì wúrà bò òkè rẹ̀ àti ìhà rẹ̀ yíká àti ìwo rẹ̀. Ìwọ ó sì ṣe ìgbàtí wúrà yíká àti òrùka wúrà 2 ni kí ìwọ kí ó ṣe nísàlẹ̀ ìgbàtí rẹ̀. Ní ìhà igun rẹ̀ 2 ní ẹ̀gbẹ́ rẹ̀ méjèèjì ni kí ìwọ kí ó ṣe sí i. Wọ́n ó sì já sí ipò fún ọ̀pá wọn nì láti máa fi gbé e. Ìwọ ó sì fi igi ṣítìmù ṣe ọ̀pá wọn nì. Ìwọ ó sì fi wúrà bò wọ́n. Ìwọ ó sì gbé e ka iwájú aṣọ ìkélé nì tí ó wà lẹ́bàá àpótí ẹ̀rí, níwájú ìtẹ́ àánú tí ó wà lórí àpótí ẹ̀rí nì, níbi tí èmi ó máa bá ọ pàdé. Árónì yóò sì máa jó tùràrí dídùn lórí rẹ̀ ní òrò òwúrọ̀ nígbà tí ó bá tún fìtílà wọn nì ṣe, òun ó sì máa jó o lórí rẹ̀. Nígbà tí Árónì bá sì tan fìtílà wọn nì ní àṣálẹ́, yóò sì máa jó tùràrí lórí rẹ̀, tùràrí títí láéláé níwájú Olúwa láti ìrandíran yín. Ẹ̀yin kò gbọdọ̀ mú àjèjì tùràrí wá sórí rẹ̀, tàbí ẹbọ sísun tàbí ẹbọ oúnjẹ. Bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ da ẹbọ ohun mímu sórí rẹ̀. Árónì yóò sì máa fi ẹ̀jẹ̀ ẹbọ ẹ̀ṣẹ̀ ètùtù ṣètùtù lórí ìwo rẹ̀ lẹ́ẹ̀kan ní ọdún. Yóò ṣètùtù lórí rẹ̀ lẹ́ẹ̀kan ní ọdún láti ìrandíran yín. Mímọ́ jùlọ sì ni Olúwa. Olúwa sì sọ fún Mósè pé nígbà tí ìwọ bá ka iye àwọn ọmọ Ísírẹ́lì gẹ́gẹ́ bí ẹgbẹ́ wọn, nígbà náà ni kí olúkúlùkù ọkùnrin yóò mú ìràpadà ọkàn rẹ̀ fún Olúwa wá. Nígbà tí ìwọ bá ka iye wọn, kí àjàkálẹ̀ àrùn kí ó má ṣe sí nínú wọn. Nígbà tí ìwọ bá ń ka iye wọn, èyí ni wọn ó mú wá. Olúkúlùkù ẹni tí ó bá kọjá sínú àwọn tí a kà, àbọ̀ ṣékélì, àní ṣékélì ibi mímọ́, 20 gérà ní ṣékélì kan, àbọ̀ ṣékélì di ọrẹ fún Olúwa. Olúkúlùkù ẹni tí ó bá kọjá sínú àwọn tí a kà láti ẹni 20 ọdún àti jù bẹ́ẹ̀ lọ ni yóò fi ọrẹ fún Olúwa. Olówó kì yóò san jù bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ ni àwọn tálákà kò sì gbọdọ̀ dì í ní àbọ̀ ṣékélì. Nígbà tí wọ́n bá mú ọrẹ wá fún Olúwa láti ṣètùtù fún ọkàn yín, ìwọ ó sì gba owó ètùtù náà lọ́wọ́ àwọn ọmọ Ísírẹ́lì. Ìwọ ó sì fi lélẹ̀ fún ìsìn àjọ kí ó lè máa ṣe ìrántí fún àwọn ọmọ Ísírẹ́lì níwájú Olúwa láti ṣètùtù fún ọkàn yín. Olúwa sì sọ fún Mósè pé ìwọ ó sì ṣe agbádá idẹ kan àti ẹsẹ̀ rẹ̀ idẹ fún wíwẹ̀. Ìwọ ó sì gbé e ka agbede 2 àgọ́ àjọ àti pẹpẹ nì. Ìwọ ó sì pọn omi sínú rẹ̀. Nítorí Árónì àti àwọn ọmọ rẹ̀ yóò máa wẹ ọwọ́ wọn àti ẹsẹ̀ wọn níbẹ̀. Nígbà tí wọ́n bá ń wọ inú àgọ́ àjọ lọ, wọn ó fi omi wẹ̀ kí wọn kí ó má bàa kú, tàbí nígbà tí wọ́n bá súnmọ́ pẹpẹ ní láti ṣe ìsìn láti rú ẹbọ sísun tí a fi iná ṣe sí Olúwa. Wọn ó sì wẹ ọwọ́ wọn àti ẹsẹ̀ wọn kí wọn kí ó má bàa kú. Yóò sì di ìlànà fún wọn láéláé fún àti fún irú ọmọ rẹ̀ láti ìrandíran wọn. Olúwa sì sọ fún Mósè pé ìwọ mú ayò olóòrùn sí ọ̀dọ̀ rẹ pẹ̀lú òjìá sísan 500 ṣékélì àti kínámọ́nì dídùn 2 bẹ́ẹ̀, àní 150 ṣékélì àti kálámù dídùn 150 ṣékélì àti kásíà 500 ṣékélì, ṣékélì ibi mímọ́, àti ní òróró ólífì kan. Ìwọ sì ṣe lé òróró mímọ́ ìkunra tí a fi ọ̀gbọ̀n alápòlùpọ̀, yóò sì jẹ́ òróró mímọ́ ìtasórí. Ìwọ ó sì ta nínú rẹ̀ sára àgọ́ àjọ àti àpótí ẹ̀rí nì, àti tábìlì àti ohun èlò rẹ̀ gbogbo, àti ọ̀pá fìtílà àti ohun èlò rẹ̀, àti pẹpẹ tùràrí àti pẹpẹ ẹbọ sísun pẹ̀lú gbogbo ohun èlò rẹ̀, àti agbádá àti ẹsẹ̀ rẹ̀. Ìwọ ó sì yà wọ́n sí mímọ́ kí wọn kí ó lè ṣe mímọ́ jùlọ. Ohunkóhun tí ó bá fọwọ́ kàn yóò di mímọ́. Ìwọ ó sì ta òróró sí Árónì àti àwọn ọmọ rẹ̀. Ìwọ ó sì yà wọ́n sí mímọ́ kí wọn kí ó lè máa ṣe àlùfáà fún mi. Ìwọ ó sì sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé èyí ni yóò máa ṣe òróró mímọ́ ìtasórí fún mi láti ìrandíran yín. A kò gbọdọ̀ dà á sí ara ènìyàn, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ ṣe irú rẹ̀ ní ìwọ̀n pípò rẹ̀. Mímọ́ ni yóò sì máa ṣe mímọ́ fún yín. Ẹnikẹ́ni tí ó bá pò ó bí irú rẹ̀, tàbí ẹnikẹ́ni tí ó bá fi sára àlejò nínú rẹ̀, òun ni a ó sì ké kúrò nínú àwọn ènìyàn rẹ̀. Olúwa sì wí fún Mósè pé mú olóòórùn dídùn sọ́dọ̀ rẹ, skate àti oníkà àti gábánù olóòórùn dídùn wọ̀nyí pẹ̀lú tùràrí dáradára òṣùwọ̀n kan náà ní olúkúlùkù,
ìwọ ó sì ṣe é ní tùràrí àpòlù nípa ọ̀gbọ̀nà alápòlù tí a fi iyọ̀ sí, tí ó dára tí ó sì mọ́. Ìwọ ó sì gún díẹ̀ nínú rẹ̀ kúnná, ìwọ ó sì fi síwájú ẹ̀rí nínú rẹ̀ nínú àgọ́ àjọ, níbi tí èmi ó gbé máa bá ọ pàdé, yóò ṣe mímọ́ jùlọ fún yín. Àti tí tùràrí tí ìwọ ṣe, ẹ̀yin kò gbọdọ̀ ṣe é fún ara yín ní ìwọ̀n pípò rẹ̀, yóò sì ṣe mímọ́ fún ọ sí Olúwa. Ẹnikẹ́ni tí ó bá ṣe irú rẹ̀ láti máa gbóòórùn rẹ̀, òun lè a ó ké kúrò nínú àwọn ènìyàn rẹ̀.